Africa Content TV. Ọgbọ́n mi bàbá náà jájá ni o. Ìkèyàn bàbá tó dàgé. Àtàkùrọ̀ kátólíkà tó bọ̀ wọn ni. Wọ́n ní Yéṣu fún yẹn o. Kò ní rẹsẹ̀ kọ́kọ́ kó tún wá wọn bù rárá o. Ẹ má bá Lákàndé jẹ. Kí ló dé? Ẹ má pàmò tí ó fẹ́ kú. Ẹ lọ sí mi. Ẹ lọ sí o. Agbẹ́dẹ́ tó bá ṣe lódì mi ni. Kò ní mọ́tò tó máa gbé ka o. Àrù ó ń fẹsẹ̀ rìn ni. Ó tún bá Lákàndé jẹ o. Kí ló dé? Ẹ má pàmò tí ó Tí ó fẹ́ kú ọlọ́wọ́ tán. Àwọn tó mọ̀ tán bàbá ní Yéṣu kẹ́lí sí dáadáa. Ẹni tẹ́ bá jọ́mọ́ ní ọ̀lẹ́ o. Tẹ́ ẹ mọ kọrin sí dáadáa ni mo sọ. Kò sẹ́ni tí ó mọ̀ o. Ó tún mọ́ gáàsì. Ó tún mọ́ bọ́ọ̀rà. Destiny ẹ bá mọ̀ tán bàbá Yéṣu ni mo ń bá rí. Kò sẹ́ni tí ó mọ̀ o. Mo bẹ̀rẹ̀ ní bọ̀kọ̀. Mo bẹ̀rẹ̀ ní bọ̀kọ̀. Mo ti ń tẹ̀lé kọ̀ mí. Ìyẹn pọ̀ tèmi kankan dá lórúkọ yẹn sì dá àjọjọ́ ọmọ bàbá. Ọmọ bàbá ni wá, ọ̀tọ̀ níyà tó bí wá. Ìyá tó bí kọ̀ mí, ìyá lé mọ́mí mi ò, ọmọ ń ṣe dídán. Every time kí yóò sá máa dáadáa. Kọ́bísì bẹ̀rẹ̀ dé 80s. Kọ́mi kò jọmọ 7 years, 8 years, 9 years. Lọ́tí pé Tommy Jackson ní sílẹ̀ kékeré bàbá ní Yéṣu tó ń kọrin. Àwọn àdúgbò abẹ́mi ga ni ò lè sọ̀rọ̀ sí. Ẹ̀gbọ́n wa ni wọ́n. Kọ̀mí kọrin o. Táyé ń gbègbè. Tí ti dẹ́dún fújì yóò ti pẹ́. Kọ̀mí ń kọrin. Èmi dúró bí elégbè. Èmi dúró bí elégbè nígbà yẹn. Ẹ máa kó ebébí ká mọ́ lò ó. Torí gbogbo yín, ẹ ń sọ ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ fújì, tẹ́ ti bẹ̀rẹ̀ music. Ṣọ̀gá mi olówó o, everybody wọ́n pìtàn. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ fújì, ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ fújì. Bàbá ní Yéṣu dàgbà ni a máa sọ. Inú tètè bẹ̀rẹ̀ music ni ó. Mo ti ń pèpè lẹ́yìn olórin, lẹ́yìn brọ́dà mi tó ń bọ̀. 81, 82, 83. Wọ́n máa ń pè kọ́ mi sílẹ̀ ní sílẹ̀ kékeré. Àwọn ọba fújì ní máa o. Ṣùgbọ́n a ti gbé máa ẹ̀ dání, a ti gbé pèrè, a ti bọ́. Ẹ lọ bèèrè Gàjí. Àwọn tẹ̀lé kí jẹ́kọ́rọ́ tàbí kì í ọ̀run rẹ̀. Tá a bá ti léwé dé, ẹ bá mọ̀ tán wá níbọ̀ kọ́ wọn ní sílẹ̀ kékeré. Sálùkù, Àṣọ̀gá, ọkọ̀ tí wọ́n kẹ́lá Amẹ́ríkà. Ìgbà iná ti bẹ̀rẹ̀ fújì, ṣùgbọ́n a lórí ọ̀fẹ́. Ọ̀làjú Ìbàdàn ó yàtọ̀ sí Èkó, Èkó yàtọ̀ sí Ìbàdàn. Bábo ní Yéṣu yóò tẹ̀lé àwọn ni. Ìbàdàn ọ̀làjú dé, ó dé sí ní Lagos lèkó. Ọlọ́mọ àpárá, Ìbàdàn ọ̀làjú dé, ó dé sí ní Lagos lèkó. Agbábẹ́ ó dé. Ogun State bá àsìkò tó wá sí Ìbàdàn. Ṣùgbọ́n àbá ẹ̀ wá bí
bẹ́ẹ̀ bá ní àmàkà ìgbà tá a ti gbé máìkì bábo ní Yéṣu wù àmàrò sọ ẹ dákun á fi ẹ lẹ o. gbogbo ẹ òyìnbó ni o náà tá lọ náà wí o but àwọ̀ ẹ̀nù pariwo olóòótọ́ ẹ̀bà náà tá lọ but àwọ̀ ẹ̀nù pariwo. bá a bá sọ dáàbí ṣe nínú mújì yìí lẹ́dẹ̀ ọmọ gbójó ẹ tún máa mú wa bú pé ìgbé ẹ bá tún dé a tún bẹ̀rẹ̀ ṣùgbọ́n a lè torí ẹ̀ gbogbo tọ́lá ọba ṣe bàbá ní Yéṣu wù ká fi pamọ́ gbogbo mi ṣiṣẹ́ àlù nìyẹn bó bá délé ohun tó bá ṣe ló máa fi sọ̀rọ̀ tó máa fi ọmọ ṣe ẹ̀rídọ́ ẹ̀ sì máa sùn. Èmi ò lè tọ́lá máa ṣe dáadáa fún tí ò ní sá bàbá ní Yéṣu wù ìyàwó ṣe bínú sí wọn. Mo sọ nípa ẹ ibo mi ilẹ̀ gbé lọ o ọmọ ṣe ẹ̀rídọ́ ọ̀rẹ́ mo ní mo kọ́lé mo ní mo lo mọ́tò mo ní mo bímọ tó dáná ọ̀rẹ́ ṣé mo sọjú báyìí lọ ẹ̀wà jáyé ó gbádùn lórí online báyìí hello gam hello gam hello hello wú ni. ọmọ bẹ́ẹ̀ sì yẹ ó wú ni. Àtìtì ọ̀gbẹ́ni àkìrí àwọn dáàbì ẹ̀dá bó ṣe ẹ bá. sọ́jọ́rẹ́ mi àtìtì. Olúmọdà ó kàn wíwà. ọ̀gá ti dé kárẹ́gà Olúmọdà bàbá àwọn ọmọ ọ̀tá bàbá ọmọ pàdé January 1st o tẹ́ ẹ ní bàbá kárẹ́gà jọ ọjọ́ tó lọ́wọ́ bàbá àdúrà yẹn jọ tó lọ́wọ́ January 1st ẹ jọ o mò ń bọ̀ o January 1st ẹ jọ o mò ń bọ̀ o ẹ mọ iye tọ́jọ́ kù sí i àdúrà yẹn máa ṣe nọ́mà o ọ̀tá pọ̀ bàbá ọ̀pọ̀ lórí mi o kí ló dé ẹni ní ilé ọ̀pá. kí ló dé ẹ̀rẹ́ ní sọ̀rọ̀ túmọ̀ àti táyé kí ló dé. wọ́n fẹ́ dẹ́ẹ̀kì. ẹ sinmi ẹ tẹ ẹ pẹ́lú mi kí ló dé ìbàbá arúgbó ẹ pẹ́lú mi ògbó ẹ náà ló tó báyìí sọ́gbọ̀n ẹ ló tó báyìí ó jẹ́ ọ̀nà. Ìbá ń ṣe wọ́n kí búga Yéṣu wù ní búga ọ̀nà tí ń sọ Yéṣu wù yẹ pé lọ́gbọ̀n mi ni ó ẹni mò ń gáwù sẹ́ni kan o ẹ fúra ìbàdàn ẹ̀ mú mi sọ̀dí ìbàdàn ẹ̀ mú mi là ń bẹ́ ọ. ṣùgbọ́n ibi àti dìde náà rè eléyìí tó bá ní jọ́ọ̀bù
Krista náà ti ṣe jọ́ọ̀pù rẹ̀. Wálé. Krista náà ti ṣe jọ́ọ̀pù rẹ̀. Ibẹ̀ náà wọ̀ yìí. Láti gbọ́dọ̀ rí yìí. Wálé sà. Ọmọ ìṣubú ńgá. Pé tàtijọ́ bá ń ṣàkíyèsí rẹ̀ bá ẹ̀ sọ Wálé. Bàbá mi ṣe, bàbá aláfẹ̀, bàbá máfẹ̀, nínú Canada. Inú Krista ẹ̀rọ Wálé. Ìgbà tá a kó ní Krista. Ibi tá a lọ láǹdì sí. Tá a bá ṣe Krista ní Wednesday. Adúlábẹ́, a bá lọ làpọ̀ ẹ̀ṣà lọ́jọ́ Jímọ̀. Ẹni tó bá ṣe jú ẹ̀ níbi. Ó ti wá tí ìpẹ́ nìyẹn mo ṣe bínú. Ó ti wá tí ìpẹ́ nìyẹn ní tó bá ṣe jú ẹ̀.